Ẹ́kísódù orí 21 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Olúwa sì sọ fún Mósè pé, wò ó, èmi ti pè Bẹ́sálélì lé orúkọ ọmọ Uri, ọmọ Húrì ti ẹ̀yà Júdà. Èmi sì fi ẹ̀mí Ọlọ́run kún un lé ọgbọ́n àti lé òye àti ní ìmọ̀ àti lé onírúurú iṣẹ́ ọnà, láti hùmọ́ aláràbarà iṣẹ́, láti ṣiṣẹ́ ní wúrà àti ní fàdákà àti ní idẹ, àti lé òkúta gbígbẹ láti tò wọ́n, àti ní igi fífín láti ṣiṣẹ́ lé onírúurú iṣẹ́ ọnà. Àti èmi kíyèsí, mo fi Oholiabu ọmọ Ahisamaki ti ẹ̀yà Dani pẹ̀lú rẹ̀, àti nínú ọkàn àwọn tí í ṣe ọlọ́gbọ́n inú ni mo fi ọgbọ́n sí, kí wọn kí ó lè máa ṣe ohun gbogbo tí mo pa láṣẹ fún ọ. Àgọ́ àjọ náà àti àpótí ẹ̀rí nì àti ìtẹ́ àánú tí ó wà lórí rẹ̀ àti gbogbo ohun èlò àgọ́ náà, àti tábìlì náà àti ohun èlò rẹ̀, àti ọ̀pá fìtílà mímọ́ pẹ̀lú gbogbo ohun èlò rẹ̀, àti pẹpẹ tùràrí, àti pẹpẹ ẹbọ sísun pẹ̀lú gbogbo ohun èlò rẹ̀, àti agbádá àní tí ohun ti ẹsẹ̀ rẹ̀, àti aṣọ ìsìn àti aṣọ mímọ́ wọn nì fún Áárónì àlùfáà, àti aṣọ àwọn ọmọ rẹ̀ láti máa fi ṣe iṣẹ́ àlùfáà, àti òróró ìtasórí àti tùràrí olóòórùn dídùn fún ibi mímọ́ ni, gẹ́gẹ́ bí gbogbo èyí tí mo pa láṣẹ fún ọ ni wọn ó ṣe. Olúwa sì sọ fún Mósè pé, kí ìwọ kí ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, ọjọ́ ìsinmi mi li ẹ̀yin ó pamọ́ nítòótọ́, nítorí àmì ni láàrin èmi àti láàrin yín láti ìrandíran yín, kí ẹ̀yin kí ó lè mọ̀ pé èmi ni Olúwa tí ó yà yín sí mímọ́. Nítorí náà kí ẹ̀yin kí ó máa pa ọjọ́ ìsinmi mọ́, nítorí pé mímọ́ ni fún yín. Ẹni tí ó bá bà á jẹ́, òun ni a ó pa nítòótọ́, nítorí ẹnikẹ́ni tí ó bá ṣe iṣẹ́kíṣẹ́ kan nínú rẹ̀, ọ̀kan náà ni a ó ké kúrò nínú àwọn ènìyàn rẹ̀. Ìjọ 6 ni kí a ṣe iṣẹ́, ṣùgbọ́n ní ọjọ́ keje ni ọjọ́ ìsinmi, mímọ́ ni ìsìn Olúwa. Ẹnikẹ́ni tí ó bá ṣe iṣẹ́kíṣẹ́ lé ọjọ́ ìsinmi, òun ni a ó sì pa nítòótọ́. Nítorí náà lé àwọn ọmọ Ísírẹ́lì yóò ṣe máa pa ọjọ́ ìsinmi mọ́, láti máa kíyèsí ọjọ́ ìsinmi láti ìrandíran wọn fún májẹ̀mú láéláé. Àmì ni í ṣe láàrin èmi àti láàrin àwọn ọmọ Ísírẹ́lì títí láéláé. Nítorí ní ijọ́ 6 lé Olúwa dá ọ̀run òun ayé, ní ijọ́ keje ó sì sinmi, ó sì ṣe ìtura. Ó sì fi wàhálà ẹ̀rí méjì wàhálà òkúta tí a fi ka Ọlọ́run kọ fún Mósè nígbà tí ó parí ọ̀rọ̀ bíbá a sọ tán lórí òkè Sínáì.